Izoigwade, TY Mix, Radio Queen, oh yeah. Ha. Everything we are be to do. She badura lo mo mi duro. See everything we are be to do. She badura lo mo mi duro. Oh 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 yeah, le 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 yeah. She badura lo mo mi duro. Hey le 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 le. Radio Queen yeah yeah. She badura lo mo duro. Oh yeah. Otatolo unfekwa no fintilada. And I say it all the time that I'm not a twin, and you can see me, I'm actually full of life. That's how I feel each time I get to meet people that I've admired so much in the entertainment industry, people I look up to so much. And when they to shake me, ability to see ability, all of them bring one day look that bẹ́ẹ̀ ni ògbóǹtagì olóṣèré tó ti ṣe dáadáa tó ti kópa nínú fíìmù oríṣiríṣi tí gbogbo èèyàn wò pàtàkì tó bá fẹ́ máa ṣe fíìmù lóríṣiríṣi tó gbà kọ́lọ́dẹ fíìmù náà lágbó àbágbára kiri bí arábìnrin yóò àyàfin wọn gùdù gan o ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Jaiye Kuti. ẹ jẹ́ kí n dákun ẹ náà. Oh my days. Yes, she's a Nollywood actress. She's an award-winning, multi-talented Nollywood actress, and she has done well in the movie industry, and we are super proud of her. Miss Jaiye Kuti, I don't even know if I should say Mrs. or Miss. We'll get to find out, you know, all that personal stuff about her. But here, say hello to people watching. Hi everyone, good to be here. Good to be in Indianapolis. I am very pleased to be here. I must tell you, these people that I'm meeting them for the first time here. I must confess that they are wonderful. Oh. Wonderful people are here. Angels are in this city. Angels. Thank you for having me. Angels. The only difference is I know the real white. Like, we are really happy to have you here, and we are proud of what you do. But then I know everybody know you as, you know, the Nollywood actress Jaiye Kuti. But who exactly is Jaiye Kuti? Start gone Jaiye Kuti. Tobani Kensha, would you right? Jaiye Kuti gone for well, I am just me, okay? Abi mi sí ìdílé Olúwalé. So Jayola Oluwale ni mo nje. Mo lọ fẹ́ wọn ní ìdílé Kuti. You know, and I was born in Kano State. Láti níbo lẹ ti rí Fẹlá Aníkúlápó. Fẹlá Aníkúlápó, I don't be gentleman at all. I don't be gentleman. Ọmọ ti ṣe mí. Ọmọ ti ṣe mí. Ṣé kò ṣe ti Aníkúlápó Kuti ni àbí Kuti ti wọ́n? Aníkúlẹ́sẹ̀ ni. Aníkúlápó Kuti tí mo sọ Kuti ti jẹ gbogbo ni. Torí ọkọ mi ni Kuti, èmi kan kọ́kọ́ ni Kuti, mo ṣe ní pé Jaiye látọrẹ ẹ farabalẹ̀ ni. Òun lè ṣe káwọ́ méjèèjì sókè ti àwọn daddy. But it's all right. So àwọn èèyàn máa rò bẹ́ẹ̀ náà ní gbogbo gbà pé bóyá Fẹlá Kuti ni mí. But ọkọ mi ni Kuti, Ìjẹ̀bú-Igbó dẹ̀ ni òun ti wá. Fíìmù náà ni mo máa ṣe. Mo máa tún ṣe business díẹ̀. So kí gbogbo ẹ lè jọra wọn. I'm a married woman. I have children. Well, life is wonderful as far as I am concerned, you know. So I try as much as possible to make it beautiful, even when it's looking bad, you know. And I try to be there for people. I like to encourage people. I love loving people. You know that loving people is very good. It is when you love people. It is not that all of them will return the goodness, but loving people, I have found that it has blessed me so much. So I love to love people because that is where I come. I mean, that is how life to me looks like, and it has really worked for me. So God has made me wonderfully a woman. Wonderfully endowed. A woman. Oh, so, okay. Then I should ask this question, like your journey to the world of Nollywood, how did it start? Yeah, when I was done with my paid employment job, I was talking to people that, okay, I don't want to go serve anybody anymore, that I wanted to go into acting. But before I did that, I discussed with my husband that I want to go into acting, and the first thing he said was that you know, because even while I was in my paid employment, while I was in school, you know, I get testimonies like so from people's testimony, I know that probably I have a calling in that area. But because I've always had a good job, you know, first I was working with the Marmara Paint people in South Africa. Then later I started work with GSEC and Defren. They're in Germany. They are into Nigerian banknotes. Okay. So I was paid well. They paid 14 months instead of 12 months. Oh. And we have other benefits. So when I look at the monthly income, you know, going to act
when he's not sure, when the future, when I'm not sure he's going to put anything to my table. So I wasn't even thinking about it. Okay. But when the job was gone, you know, sometimes when you don't want to leave some things will leave you. So when the job left me, yeah. So when the job left me, you know, I now decided, okay, Kini Ufeshibayu. So I started telling people that I told my husband I was going to start to produce a movie. So he now said no, because when you start, you're going to spend a lot of money and you don't know these people. But when you go in the middle of them and you know how they do these things, you'll be able to put, you know, you know who to call and who to associate with when you want to produce your own movie. And he also said that I don't think you're going to be a bad actor anyway. I said, okay, I'll give it a shot. So I went for an audition. The first day I went for the auditioning, I got a script. Wow. Laugh Patterns, I got 26 scripts. Wow. You know, episodes rather. You know, I was like, wow. because we were 10, then later we reduced to 5. And when the director just like said, give the script to Jaiye Kuti. You know, and I just collected the script and I went home, I read it, I practiced very well. So when I was going to deliver those lines and when I was going to start, it was as if I've been doing it. So from there, I got Everyday People. Wow. From Everyday, they gave me, beg your pardon, Galaxy TV, Heroes, Face to Face, Spiders, You and I, My Wife and Husband, and so on and so forth. So many of them. You know, you would think I have been doing it before. Just like God called me and immediately he made me to know that was actually a calling. That's deep, and that's what they always say. When you don't know people's story, sometimes you just start to admire their glory and all that, but it's always good to know their story. That is very wrong. You know, they don't want to understand. So you went from auditioning and that was it. Impressive. People who knows me, when I talk like this, when I talk on air or I say things anywhere, people knows me well. They know me one-on-one, so they know I don't lie. They know, majority know where I am coming from. How I started my life, it's in the presence of so many people. So I am not saying it like you don't know about it. The majority know. So when I say a lot of things or grant interview, they know that I am telling the truth. Nothing but the truth. Because it's just the truth. Wow. When I started Laugh Patterns, we were doing it when I was called for Everyday People to act along with Desmond Elliott. I was acting as Madame Obui Kasabo, you know, one NGO woman like that, you know, who was trying to destroy the home, and at the end of the day, I'm trying to put it together, you know, two faces like that. You know, when I was doing it, the directors were like, this woman is wonderful. They called me again for One Love. So that's how, you would not need anybody, because they will need you. I tell people, whatever you are doing, just be good in it. You will not need them, they will need you. Because if I can turn bitter water to sweet water, so who will not ask for it? You get it? Who will not ask for it? So I just give it my best. I give it a shot and I give it my best. And from one location, from one production to another. That's impressive. Yeah. Well, that takes me to the question, like, from one location, one movie and all that. Only because we man so you know, from one location to another and all that. Is this career really, really profitable? Talking about the financial aspect. About when you're on some cotton money. Film 5,000, but at the end of the day, it's not all of them. It is not how long, it is how well. I've been in this industry for 13 years. Okay, I have produced only 8 movies. Even 3 I produced before I came. All of me and my wife that I came to premiere is the 5th. But before I came to premiere, I shot 3. I mean, I already produced 3 that are on ground. In Lagos, they are editing it already. So, why would there not be money? And people like us, we stay in it, and we're doing so well in it. There is money in this industry, because you will say there is no money because number one, you're not good at what you do. Maybe I am just putting you in those movies just to help you. Nobody can put me in a movie to help me. Because you're good at because you are good at what you do. That's what I tell them. If you're not good, you complain and die. You'll be 20 years in this industry and you will not make a penny. Because I will be helping you. I mean, will anybody need to help Odulade? Because when he's even seated there and he says something, you're already laughing. He's already working. This job is a job. It's just like you're going to an office
I told them, stop seeing it like we're just playing. We are not playing. When they call action, my life changed. Action. Wọ́n dùn tí ò dá o. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ò dá o. Wálé tí ń ṣì tó mi, mo délé wálé mo bóbìnrin bẹ̀ màmí. Ṣé wọ́n fẹ́ para ẹ̀ ni? Màmí mo lọ fún bọ̀bọ̀ yìí. Ṣé wọ́n fẹ́ para ẹ̀ ni? Ṣé ó fẹ́ para ẹ̀ ni? Tó bá wo bí kò jẹ́ kémi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Bàbá ẹ̀ nígbà tẹ́mi fẹ́ bàbá ẹ̀ tí mi tí ìdílé oníyà àyè tó ní. Ìgbà tí mo tún fẹ́ bàbá ẹ̀ tán, bàbá ẹ̀ máa ń kó àwọn obìnrin wá sínú ilé yìí. Tó jẹ́ wípé mo tún máa kúnlẹ̀ gbóúnjẹ fún wọn tí mi ò dẹ̀ ní mọ̀ pa lè bàbá ẹ̀ ni wọn. Mommy, that's your generation for God's sake. It is the same thing if you want to stay in a man's house. Okay? That's what it is. This is a man's world. So you have to learn, you have to sit down and let me teach you how it's going to be exactly. Did you hear that? If you love him, you have to be patient. Oh, I love him. I love him. Yes, he's gonna you mark para senses here. Àbọ̀rọ̀ mi ò yẹ, bọ́ ẹni tó bá máa fo ìwẹ̀ inú àkàtà ni kò ní wo ẹni tó bá máa jẹ inú àkàtà kò ní wo ẹnu àké. Ìwọ tó fẹ́ fọ́kọ tó dáa ṣé ọmọ kò máa ìwọ náà máa ní sùúrù ni kò easy. Oh, I love you. It's all right. Action. Ọ̀tọ̀. Where's the interview? This girl is a bad girl. This girl is bad. I just wanted to test You are a bomb. I'm going to test the party. But any action, any people might change. And it disappoints me. You know. Oh my goodness. Wow, Oh my goodness, she's one hell of an actor. Thank you, ma'am. Good. Okay, so mo me check this koko. Àwọn tẹ́ sọ sí pé bí àwọn tó máa sọ pé kò sówó ńbẹ̀. Ṣé ká gbà pé wọn ò good ni mo ṣe rówó. Good tó yẹ pé ó ń gbìyànjú gbogbo tó lè ṣe. But tọ́lọ́run ò kàn fi wọ́n sí line tó yẹ pé ọmọ máa fi owó gidi pé àwọn náà rówó kò tó ni. Then àwọn èèyàn kọ́ dẹ̀wà tó yẹ pé tó ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo nǹkan. You understand? Ìgbà míì iṣẹ́ yẹn á wá lọ́nà tó dáa. Àwa iná gbà mí a máa ń ṣe mi tó yẹ pé a kò máa wò pé tó kákọ̀ọ̀nù kó má dàbí pé kó lé ni. You understand? So ìgbà míì kò ń ṣe pé lórí wípé bóyá àwọn ò good ẹlòmíì dà gan. Àwọn actors kan wà tó yẹ pé máa ń wò pé alágbára Ọlọ́run tí bá máa ṣe next movie mo máa pè wọ́n. They are so good but orí ò tí ì jẹ́ kí wọ́n mú un tó tangible bẹ̀rù bọ́lọ́run dẹ̀ ṣe dáyé nìyẹn. Torí ọ̀tọ̀ lórí Káyọ̀dé ọ̀tọ̀ lórí Bíọ́lá ọ̀tọ̀ lórí Kenny ọ̀tọ̀ lórí ti Táíwò. So ó dàbí pé iṣẹ́ yẹn ní í ṣe pẹ̀lú orí ni kọ́lọ́run Elédùmarè kí ó jẹ́ kí gbogbo wa rí ṣe nídìí iṣẹ́ tá a bá ń ṣe lápọ̀rọ̀ lọ́gbọ́n owó gbà ń bẹ̀ torí gbogbo wa ń tọ́mọ à ń ṣe gbogbo à ń kọ́lé yáyé ralẹ̀ ó kọ́lé. So what are you talking about? Ṣé ìdáyé pé bóyá wọ́n gbé fún mi ní èèyàn bá ti mọ̀ wọn rẹ̀ nídìí iṣẹ́ wa yìí honestly ó lè má pọ̀ but ò ní lè sọ wípé o ò rí nǹkan kan. Wọ́n lé òkò ọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ má dàbí òkò ẹni tó bá tabako má bínú bóyá kan bí orí pé aṣọ náà yín ni ẹ bá lè sọ pé kò sówó bẹ́ẹ̀ ò ṣe fílẹ̀ kó kúkú àkọ́ mi ṣe mi ò lè ká má sọ. Now back to the matter. We've been feeling it. We all know. Everybody knows the premiere from one go easy all around the world. It's not easy for real. But then even before I talk about the premiere, Imu Mejeji tá ṣe premiere yìí Olórí Amolegbe àti Oromi. What's the inspiration behind this movie? The storyline. The first one, the Oromi, one woman kept calling and then she kept calling that she wants to see me. Okay. And I was like, she acting. Only know that she has a story. Story Kunle. I have a lot of stories. I don't need any new story. Okay. She now said it's a true life story. Madam, I have seen a lot. I am done for people coming to me and telling me their true life story because everything just look like so what? Even my own life story. What's the television? But woman, please just hear me out. Well, okay, I'll be at the office so time. So she came. And when this woman was telling me her story, I started crying. Wow. Like for real? Like for real? Ipe so àwọn kankan tún wà. Táwa ro kan ti rí rí. Get àwọn kankan wà in fact, àwọn nǹkan wà lábẹ́ ọ̀run Ọlọ́run. Nǹkan wà lábẹ́ ọ̀run àwọn ènìyàn níkà. Take it or leave. Ọlọ́run má yẹ ká bá ìpàpàdé. Ọlọ́run má fi kó má fi wá tìkà, kó má fi kà tí wá ní o. N tójú ẹlòmíì rí lábẹ́ ọ̀run tá wà yìí. Ọlọ́run tó bá kó better. Wow. Koto saw story and before she was done telling me the story, I was full of tears. And I said, okay, it's really what you're calling. She now said she doesn't have money, but she wants me to do it. So I don't worry about the money. This story, I'm gonna do it. Wow. You know.
so bá ṣe ọ̀rọ̀ mi nìyẹn so mo that's a true life that's a true life story so mo wá lo ara mi mo fi ṣe woman yẹn mo lo Fúnṣọ́ Adéolú mo fi ṣọkọ mo lo Bímbọ́ṣì mo fi ṣe ìyàwó Fúnṣọ́ Adéolú àwọn dẹ̀ bí family yẹn bímọ 3 okay you know so but aṣáàdì wípé wèrè ní woman yẹn akọ̀mọ̀ kó ya wèrè gbogbo tó dẹ̀ ń bá ká ọ̀rọ̀ mi ló ń mú ṣàkóso mi fún mi ọ̀rọ̀ ajé mi ṣàbá ń kó wá ọ̀rọ̀ ajé mi gbọ́ngàn bóyá nǹkan kan kékeré náà tọ́jú pamọ́ ni o tó ń pè lọ́rọ̀ mi ni o bóyá nǹkan ribiti kan ni o but there's something tá a gbà lọ́wọ́ obìnrin tó ń béèrè tá a fi dálé ayé ẹ̀ dúró wọ́n pa kò kú ni o kódà wọ́n yà ń wèrè yẹn gan wọ́n pa tán pa tí ò kú lódìs ni wọ́n wá discover pé ó ya wèrè síbì kan ni toro yẹ kó kú ni ikú gangan ni plans wọ́n nílẹ̀ fún but she just didn't die as God will have it that life ẹ ṣì máa wà ń bẹ̀ ohun tó wá ń béèrè náà ní kíní kékeré pé tẹ́ bá tiẹ̀ lè fún mi ọ̀rọ̀ mi ẹ̀kọ́ múlẹ̀. ẹ jẹ́ gbà pé kámẹ́rà ò sí bí àwọn tó ń dẹ̀ ẹ̀yin tẹ̀ ní wo fíìmù yẹn báyìí torí pé àti mọ̀ bí tẹ̀ ọkọ̀ abẹ́rẹ́ ní sọ̀rọ̀ bọ̀ kí ni kan yẹn gangan tí wọ́n béèrè kí ni ọ̀rọ̀ mi yẹn. kémi wá sọ ẹja mi sí àníwò fẹ́ tó wà báyìí ẹ̀kọ́ já mi sí náà. mo já yín sí ẹ̀já mi ẹ̀rí pálákó bá lóbìnrin ládùúgbò ń tà fowó ṣe ń tà pè lọ́rọ̀ mi ní kíní pé ṣé ní báyìí tó jẹ́ pé tá a bá ti kú láti ti báyìí bóyá wọ́n pa ọmọ ẹ̀ ọmọ ẹ̀yìn wò lọ pa ọmọ kọ́kọ́ ọ̀rọ̀ mi ọmọ ò tiẹ̀ kú mọ́ lọ́wọ́ rárá ọmọ ò tiẹ̀ kú mọ́ lọ́wọ́ rárá ọ̀rọ̀ mi bẹ́ẹ̀ ni wàhálà ọ̀rọ̀ mi. olórí amọ́lẹ́gbẹ́ kan. olórí amọ́lẹ́gbẹ́ yẹn Viction àjókòó àrò then akàn nítorí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nílé àwọn ọba nínú ẹ̀ṣẹ̀mọ̀ nígbà míì ẹlòmíì àṣàdéhùn àdéhùn ṣòro ṣe o àwọn ọkọ máa ní pé kò sí nǹkan tó ń jáyé kò sí nǹkan tó ń jẹ́ kinní kan ṣẹ́rí life is we can't take life and not talk about the spiritual aspect of life life will not was spiritual in its own way ó ṣáà nígbà tó òrùn náà ó nígbà tó òrùn yọ ó nígbà tí òrùn yẹn bó ṣe le tó ó dẹ̀ máa ṣú lálẹ́. so àwọn we have ṣẹ́rí ẹ jẹ́ sọ kinní kan kékeré fún mi tó ṣẹlẹ̀ nígbà tí mi wà kékeré I'm not encouraging àwọn èèyàn pé kọ́ńbìlì páyé wà ọ̀pọ̀ bóyá yóò sìn a lọ nígbà yẹn ṣẹlẹ̀ ní dáàdì mi so àwa ń bọ̀ nínú gbó I think we have to get to somewhere ilẹ̀ tí wàá ṣú dáàdì mi wá ní pé kò dẹ̀ sí mọ́tò wọn wípé bóyá káwọn try mọ́tò pé kò ọ̀dọ̀ ẹ̀ pé kò sí mọ́tò tó a máa gbé ni àwa láti fẹsẹ̀ rìn so dáàdì mi wá ní ẹ̀dúró kẹ́yìn kọ́kọ́ máa mì ẹ má tiẹ̀ mì rárá tó bá possible a dẹ̀ dúró kẹ́yìn kọ́kọ́ máa mì pé kẹ́yìn kọ́kọ́ máa mì ká má mì ni kàmùkọ́ pé àní bí wọ́n tà láti sọ how silent we have to be ẹni tí ó wà fẹ́ kókó máa nù kọ́rọ̀ gífẹ́ kọjá ṣẹ́rí lóru yẹn atẹ́gùndẹ̀ fẹ́ and then ó dẹ̀ wọnú igi yẹn tẹ̀ mí after wa dáàdi ni pé ẹ̀jẹ̀ ká lọ. ẹ̀rí kí tó mí lóòótọ́ pé bí ìgbà fẹ́ pẹ́ mọ̀ kí nǹkan kọlu gi kí àwọn ewé ara ẹ̀ jábọ́ tàbí kẹ́wẹ́ ṣẹ́mọ̀ so there are spiritual things níyà spiritual being ọba àlù kan máa sọ pé bákan lòun ò ṣe jẹ́ nǹkan kan lòun ò lè sọ wèrè kan tóun bá sọ òun labẹ́ máa gé nítorí pé ojọba ayé ti yàtọ̀ àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé a gbọ́dọ̀ máa gbọ́ lẹ́nu kábíyèsí nínú àwọn kábíyèsí gbàlódé pé kò sí tí ó ṣẹlẹ̀ ìwọ tó dẹ̀ fẹ́ yàwó ti mọ bí ìyàwó tó fẹ́ àwọn méjèèjì ìyàwó lòun ò ní gbà kábíyèsí lòun ò ní gbà olórí amọ́lẹ́gbẹ́ ni ó dà èmi ò lóòdàdé gẹ́gẹ́ bí ọba ṣùgbọ́n tí màá fi ojú ẹ̀ rí èmi ni ṣùgbọ́n tí màá fi ojú ẹ̀ rí fúnra rẹ̀ ló máa ṣáde wò ló máa kú dànù àfihàn pé wò á mọ̀ pé ìwọ bẹ̀ mi gan kábíyèsí so I try láti treat àwọn stories kankan bẹ́ẹ̀ yẹn ní tó fún àǹfààní àwa ara wa náà ni. olórí amọ́lẹ́gbẹ́ and ọ̀rọ̀ mi I like the fact that you said you're always honest people who are close to you can vouch for you like you're truthful I know I've met a lot of Nollywood actresses who will be like fíìmù yẹn 500 million ni mo fi yà 600 million ni mo fi yà project yẹn what's the financial mi kì í láì kí mi máa sọ pé iye báyìí ni mo fi yàṣẹ́ because ẹ nígbà mi ò kí ń lé account iye tí mo fi ṣiṣẹ́ o it is not that I'm not a good financier or something but ṣe rí tẹ́yọ̀ bá fẹ́ ṣiṣẹ́ gidi ọ̀tọ̀ ní nǹkan tó máa budget a lot ló máa ń ṣẹlẹ̀ ní miscellaneous tó yẹ pé tó bá ní pé òkè bóyá 500,000 ìgbà mi wà tó yẹ kó máa jù bẹ́ẹ̀ lọ ìgbà mi wà tó yẹ pé kò ní tó bẹ́ẹ̀ but when you want to do a good job you have to just determine and make up your mind
because the film doesn't come cheap. I use a lot of actors. Then I only talo. I won't be that what we have to put together, pre-production, post-production, production itself, the script. Because immediately I'm going to say, I want to ṣe film mímọ́. Okay. Tó bá kọjá upcoming yẹn kọ́ṣẹ́ lọ́wọ́ ni. Okay. If you pass by my camera, ẹbí wọn gbowó lọlé. Wow. I don't know how to say ọmọ ṣẹ́. No, because ìyá mi kò easy. We have to encourage ourselves. Àwọn náà fẹ́ dà nǹkankan. Nígbà tẹ́mi dé nu industry tí wọ́n bá encourage mi, èmi náà ò ní gbé débi tí mo wà yá. Àwọn kan dé wà tó yẹ pé Ọlọ́run ò fún nírú opportunity tó fáwa pé ìjọ táwa dé jíṣẹ́ la bẹ̀rẹ̀. Iṣẹ́ yìí àwa kan la máa fa àwọn kan gòkè. Àwọn kan dẹ̀ jẹ́ pé iṣẹ́ yìí ó hùn wọ́n ṣe because you have to love this job to do it. If you don't love it, you can't come back with any achievement. So it's just to encourage ourselves. Tí n bá ní òsì, kò sí ní lóòótọ́ bóyá owó kù ká má sọ pé tán. Tó bá wà. Ó wà ní. So it's not kò ń ṣe owó ta fi ṣe òtó 10 million. Kò dẹ̀ kí ń ṣe 1 million. Káṣà tó kó bí 8 million. Irọ́ kò tiẹ̀ tún tó bẹ́ẹ̀. Àbí 7. Kí ló dé? Mo fẹ́ kẹ́ ìtúbẹ̀tì ẹ̀dá kọ́ ẹ̀ ní. Àwọn olùgbò ẹ̀dọ́ lágbàá ọlọ́ ẹ̀ tiẹ̀ ní mú owó tẹ́ ná lágbàá ọlọ́ ẹ̀ jèrè ẹ̀. Àwọn piracy àbí bọ́ọ̀lù wọ́n jẹ́ kẹ́ jèrè. Àwọn bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Àwa ti máa lọ kíní kan ti wá ti máa lọ kọ́mọ. Abẹ́rẹ́ wa máa lọ kọ́nà òkú tó dí. Yes, abẹ́rẹ́ ti wá máa lọ. Lágbára Ọlọ́run. Kò sí bá ṣe ní jà wá lólè but a máa jèrè. Àmín. Amajiri káwọn náà jẹ́ yìí. Àmín lágbára Ọlọ́run. Ó yá ẹja wa ṣe gangan ká wá bọ́ sójú ẹ̀ gangan. Jaiye Kuti live in you and now this is what's up. This is what's up. Few hours to go. Let the countdown begin. Yes. But then from UK to US, Jaiye Kuti. Àwọn kan ní Jaiye Kuti kí ló ṣẹlẹ̀ gangan. And then the J Paso. Ó yá Paso J. Ọmọdé ló kọrin yẹn àgbàlagbà arúgbó gbogbo èèyàn ló gbọ́. Ẹ dákun ṣé yìí lẹ gbé orin yẹn kalẹ̀ àbí bí kọ́kọ́ gbogbo lórí ẹ ti kọ́kọ́ jáde J Paso J bolo ti jáde àbí bí abúlé gàlá lọ́dẹ̀ fọ́ọ̀mù ẹ̀ àbẹ́yìn lẹ fọ́ọ̀mù ẹ̀. Èmi náà ni mo fọ́ọ̀mù ẹ̀ kó tó di pé bàbá tí ìwà gbà tó wá fi paparazzi sí torí orúkọ nígbà tí mo ń gbọ́ ọmọ bóyá dàbí ó kàn sound like J Paso J. Because nígbà tí mo ṣe poster yẹn gan there was no Paso J Paso whatever kan borí yẹn tí mo kàn gbọ́ báyìí ó kàn tí ìgbà tí bàbá sì máa bá mi dá sí ló bá kúkú fẹ́ jẹjẹjẹjẹjẹ Paso jẹjẹjẹ ló bá sọ di mo bá rí pé ọ̀dà ìpè kìíní ìlú ẹ jẹ́ ká máa bá ṣe ń kọ́ káàkiri nìyẹn tó fi wá di pé àwa fi ṣe ti UK tí Ọlọ́run dẹ̀ gbà fún wa. Mo fẹ́ sọ pé Ọlọ́run gbà tí UK tẹ́ ṣe gangan kí ni àṣírí àbí kí n sọ pé kí ló ràn yín lọ́wọ́ láti àwọn kan ní bóyá Pasuma ni bóyá Jaiye Kuti ni kí lè rò pé ó fà á táwọn èèyàn fi jáde tọ́túyà láti fìfẹ́ hàn sí tó tó lè. Ìyá mi gbọ́dọ̀ parọ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run mi gbọ́dọ̀ parọ́ mi ò mọ̀ páyé nífẹ̀ẹ́ mi tó tó. Èrò yẹn pọ̀ èmi kọ́ náà bí kò mú fún kí ló dé. Torí nígbà tó fẹ́ ṣe Jaiye Ọlá ni mò ń jẹ́ ẹ mọ̀ pé Paso dẹ̀ náà ti ṣègbéyàwó táyé fi ń rò pé bóyá mo súnmọ́ bẹ̀ mo súnmọ́ bẹ̀. tó bá ṣe Jaiye Ọlá yẹn nítorí pé ó ní í ṣe pẹ̀lú orin ni èmi àti mákẹ́tà mi ṣe ní jẹ́ ká pe Paso bá ṣe pè nìyẹn ìgbà tí fíìmù dẹ̀ jáde Ọlọ́run gba gbogbo ọjà yẹn kàwé rẹ̀ ìgbà tí wọ́n wá fẹ́ ṣe lọ́ọ̀chì nílé láti wò pé àbí ká tún mú Paso wọlé ni kó wá kọrin ẹ̀dẹ̀ mọ̀ pa alálùbáríkà lọ́mọ tá à ń wí so bá fi ṣe tún mú báyìí ìfá ìgbà tẹ́sù fẹ́ gbé tiẹ̀ dé gan ọjọ́ tí mo fẹ́ lọ ṣe photoshoot Alhaji òṣìlẹ̀kùn títí di 10 nígbà tó máa fi dìlẹ́kùn tàlàjì máa ṣílẹ̀kùn làlájì bá lóhun ní kinní kan níwò àbí ní Ìlọrin àbó Òṣogbo mo ní níbo mo ní ibi tí màá kú sí lélẹ̀ ọmọdé tí mo ti ń tẹ̀ pa pé ká lè ṣe photoshoot ló bá ní wọ́n bá ní kókè àwọn ò lè tí òkè wáyé táwọn gẹ̀rẹ̀ dì kinní kó ní photographer máa bọ̀ ìyẹn ló kéré jù ní òrìlọ wo wá kó gbogbo eré láyé àti lọ tó bá jẹ́ pọ́kadà ló lè gbé lórí ẹ̀ máa bọ́ sí Alhaji máa jáde bí mo ṣe ṣe photoshoot yẹn ni tó bá pa mí ìṣẹ̀lẹ̀ dẹ́yìn ó ṣe é ṣe kí nǹkan mi wọ̀. Èṣù fẹ́ Ọlọ́run gbé Ọlọ́run ẹ̀ ṣe gbé kalẹ̀ báyìí àdẹ̀tí bá dúpẹ́ bí àná sọ yìí gbogbo ẹ̀ ti ṣe régérégé mọ́ra wọn. Ọlọ́run ṣe Ọlọ́run àkóso ti UK yìí mo mọ̀ pé tí Indiana náà á dojú bẹ́ẹ̀ lọ. Àmín Jésù. Ká tó bọ́ sórí ọ̀rọ̀ Indiana ẹ dákun àwọn èèyàn sọ kò gbá inú mi láti sọ o àwọn ò pé nǹkan kan wà láàrin Jaiye Kuti àti Pasuma
And there is more to it. Forget. Out of all the Fuji, okay, why did she work with Pasuma? What is it with Pasuma? She will act with Pasuma. Now, Premier Pasuma. What is it with Pasuma? Then we run the picture of my video. Ẹ jẹ́ ká ẹ gbà kókó ṣe tó gbọ́ wa báyìí. Èmi kò fẹ́ mọ̀. Kí ló wà láàrin àti Pasuma? Kí lẹ yìí rò kó lè wà láàrin? Ẹ kò wo ná. Kí lẹ yìí rò kó lè wà láàrin? Ẹ mọ̀ pé entertainment ẹ wo ṣe kan máa ń ṣe. Ibi kí Kẹ́mi àti Pasuma máa fẹ́ràn. Irọ́ kí bí fífẹ́ náà ẹ mọ̀ bí ìrànlọ́wọ́ ṣá. Wọ́n ti gbẹ́ lójú. Wọ́n ti gbẹ́ lójú rí. Ẹ mọ̀ pé ẹja ṣe ẹ mọ̀ pé lóòótọ́ ìyàwó lóòótọ́ entertainment òṣèré olórin ẹ lè ṣiṣẹ́ pọ̀ báwọn èèyàn ò lè ṣe kọ́ máa sọ. Inú tèmi dẹ̀ máa dùn tá a bá ráǹfààní láti láyé wọn pé bóyá bẹ́ẹ̀ ló ṣe rí o bóyá bẹ́ẹ̀ kọ́ ẹ jẹ́ ká máa jẹ́ kọ́ mọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé nígbà tí mo ṣe Jayé Ọlá yẹn we had a wedding in the movie. Okay. So wedding yẹn bá ṣe ṣètò báyìí táwọn bloggers rí ìgbéyàwó because amáṣọ mo ṣé bí ìgbà tá a ṣe gbéyàwó gbogbo ni bí wọ́n ṣe ya picture ẹ̀ báyìí àwọn ẹni ẹlẹ́ni wọ́n kàn jù bẹ̀rẹ̀ ni Jayé máa rí pàṣẹ táwọn other bloggers wípé àwọn sáré fún wọ́n ẹ̀ ti kó ní ọkọ wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní fún ni káyé tó mọ̀ pé fíìmù ni ìgbà tí fíìmù jáde ni o awíwíwí àsọsọsọ irọ́ àgbà ẹ̀ ti ṣe kìdí kan wọn nígbà so láti gbà yẹn ló ti wà ń bẹ̀ ẹ̀yìn gbà tẹ́mi ò dẹ̀ kọ́kọ́ lẹ̀ nígbà tí mi ò fẹ́ pàṣọ so kí ni iṣẹ́ mọ̀ nǹkan tó bá ṣe wà máa try láti máa defend ẹ̀ in many ways kí irọ́ wa kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o I don't need to defend anything because nothing is actually happening ọkọ mi mọ pàṣọ ó ṣe jẹ́ pé kò ṣe Fuji person but ó mọ̀ wípé my husband understand that it can only be business Pastor knows that it can only be business so kí wàá ní mo fẹ́ máa Jayé Pastor Jayé. That takes me to a point I should say this sincere, honest from my mind, like respect to you. You are one of the actresses I can mention who has not really been into any kind of scandal. You know, I mean the raw scandal, what we hear about these people, you've been able to manage that well. Báwo lè ṣe ṣe? That gbọ́ Jayé Kuti àwọn ọlọ́ba sùn ní London nínú bútu mọ́tò, you know, different stories they just cook up about. But you've been able to manage. We've never heard anything about you that much like that is bad. I know people say things that does not happen. No, gbà mí. Èmi wà tó jẹ́ pé kò ní ṣẹlẹ̀ táwọn èèyàn máa sọ pé ó ṣẹlẹ̀. But ṣe rí téèyàn bá rí ní bèbè nǹkan kan wọn ò ní fi méjì mẹ́ta kún. You understand? Mo try láti mọ̀ ara mi gan. Mo mọ̀ ara mi gan. Ibi tí ò bá yẹ kí n dé mi ní débẹ̀. O bá sọ̀rọ̀ owó kò sọ̀rọ̀ owó títí lẹ́ni títí dọ́là kò sí nǹkan kan tó wà ní owó àbùkù náà fi ń kàn. You understand? Kò sẹ́ni tí ò ní ìdòwò. I want money. Tó bá ló máa help me financially, yeah, why not? I will sit and talk with you. But tó bá ti di pé mo wá ohun tó jẹ́ mi lọ, kò sígbà tí wọ́n ní fi rẹ́dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ ẹ̀ náà. Mi ìkú ní kọjá ìyára mi. Nígbà tí mo ń bọ̀ ní kinní tí promoter mi ti rò pé ṣe ni mo dẹ̀ máa di kúkú di kàkà mo nítorí pé kíni ta ni mò ń díbọ́ fún. Òòrùn ló ràn bí ìgbà tó fẹ́ pààyàn yìí ní Dallas. Màá tún wá lọ di kúkú di kàkà, màá tún kó tíṣù. Màá kó tíṣù yẹn àga, màá wá wọ kinní kan di kúkú, màá ṣe makeup, màá tún gbé wíìgì kan sórí nínú òòrùn burúkú yìí. Let me be myself. I just want to be myself. If you like it, you like it. If you don't, too bad. Because ìyẹn kọ́ ló máa ṣe kankan nílé mi. Mo ń tọ́jú àwọn ọmọ mi, mo ń tọ́jú ọkọ mi, mo ń tọ́jú ọ̀nà mi, mo dẹ̀ wà okay. That is the most important part man. Mo mọ̀ wá ara mi. You understand? So mo wá ara mi. Okay. So do you want to make shout out to anybody concerning your UK tour? You know. Yeah, shout out to my UK community people. They were wonderful. In fact, mi ò lè dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn tán. Àti dúpẹ́ náà àwọn náà dẹ̀ ṣe gudugudu méje yàyà mẹ́fà pẹ̀lú Bílí àbúrò wa Dẹ̀yọ̀mí àwọn the law àwọn system àwọn SOJ gbogbo àti mo throughout my time in the UK SOJ ni wọ́n fún SOJ bakery ilé aláyọ̀ àwọn náà máa ń fún wa ní jíjẹ mímu ní gbogbo time yẹn àti gbogbo àwọn sponsors wa pátápátá gbogbo àwọn supporters wa pátápátá láwọn Billy Q àwọn Topsy Diamond lóríṣiríṣiríṣiríṣi wọ́n ṣàpọ̀ bẹ́ẹ̀ tí wọ́n support àwọn èèyàn wá láti Manchester all over the places. When I saw crowd I was like really everybody left àtijọ́ nítorí ńlá ṣe wá o àgbà tí mo mọ̀ pé ẹlòmíì èèyàn kan ní torí pé mo fẹ́ ya picture pẹ̀lú mo ṣe wá láti Manchester mo ní really torí pé fẹ́ ya picture ó ní yes you understand wọ́n wò pé I am so loved kọ́lọ́run Elédùmarè kó má bà fún náà jẹ́ ohun tí mo fún wọn aráyé mo ń bẹ Ọlọ́run kọ́lọ́run má jẹ́ fi bàjẹ́ lọ́dọ̀ wọn mi mọ̀ nǹkan tí mo ṣe honestly tí mo fi ń déwájú àwọn èèyàn tó fi ń gbà mí tọwọ́tọwọ́ tó fi ń gbà mí tẹ̀sẹ̀tẹ̀sẹ̀ whatever it is Ọlọ́run Elédùmarè ò ní jẹ́ kó dòbù kò dẹ̀ ní bàjẹ́ mi náà ò ní jọra mi lójú lágbára Ọlọ́run èmi náà ò ní jọra mi lójú lágbára Ọlọ́run èmi náà ò ní jọra mi lójú lágbára Ọlọ́run gbogbo ohun tí mo fi ń wù yín pé kọ́ lórí àdúrà ni because ẹ bá tí ìfẹ́ ìgbéraga wọlé
àwa di pé ká débì kan òun ní adébí báyìí sí this is package Èkó Africa restaurant láwàá gbogbo nǹkan ni wọ́n ní fọ̀ wọ́n lè kánná wọ́n tún fix ẹ̀ wọ́n tún lẹ́yìn tán ní fọ̀ tán lè kánná tán wọ́n tún gbé fixing lé àbọ̀wọ̀ mi ò lè adẹ̀gbẹ́ bí wọ́n gbà wá tàlejò wọ́n gbà wá wọ́n ṣe wá bí èèyàn kí irú àwọn yẹn ká máa yájú kémi wá máa sọ fún Èkó restaurant pé báwo ló ṣe jẹ́ are you kidding me ọlọ́wọ́ ní jẹ́ ìjọra mi lójú yìí o ìfẹ́ tẹ̀lẹ̀ ní sí mi lórúkọ Jésù ìtàbí gbọ́gbọ́lọ́gbọ́gbọ́ ìtàbí gbọ́gbọ́lọ́gbọ́gbọ́ kó ṣe ní tìlákọ̀ṣe ìtọ́ta bá ti ilẹ̀ ló ń gbé ẹ̀mọ̀ nífẹ̀ẹ́ mi lọ ẹ̀mọ̀ nífẹ̀ẹ́ mi lọ ẹ̀mọ̀ nífẹ̀ẹ́ àwọn èèyàn nífẹ̀ẹ́ yìí ìlú Indiana tàwa èèyàn 4 ni mo mọ̀ tó ti pàṣẹ jẹ́lẹ̀ báyìí tó ti pè páwọn òwò abiṣẹ́ lọ́la o àwọn ọ̀dọ́ Jaiye Kuti bẹ́ẹ̀ ṣe ni kẹ́ máa ṣe lọ. Indianapolis la wà ìlú Indiana la wà yìí kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ́la gan-an ẹ̀yin ti Indiana. mo sọ fún Èkó restaurant mo ní gbogbo show mi èyí tí mo ti ṣe láti UK gbogbo tí mo ti ń bá bọ̀ mo ní gáùn mo ní lọ́la yìí ó dà pé ó fẹ́ yàtọ̀ bomb shot ní lọ́la o bomb shot ní lọ́la o mo ní lọ́la yìí mo ní mo tún fẹ́ jó torí mo jó lánàá ẹ̀mí mi fẹ́ bọ̀ torí bí mo ṣe ń jó làwọn kan tún dé wọn tún níyà mi ò tí àwọn náà tí bà mí jó ẹlòmíràn tún dé wọn láwọn tí bà mí jó èmi náà fẹ́ jó mọ̀ wá bá ti jó wọn mọ̀ náà wá lówó. àwọn gbọ́dọ̀ ṣe Indiana are you ready. lẹ́yìn lára wọ̀dé bí èsì pé afẹsẹ̀ rìn wá nínú so mo tún wá wò pé èèyàn tó lè tàpá náà náà lọ́la kí n wọ́n tó simple Indiana ẹ ṣoríire lọ́la o Indiana ẹ mọ̀ sóríire lọ́la ìgbàlejò nǹkan ti dé báyìí báyìí ẹ ti gbàlejò ńlá ẹ ríran wò lálẹ́ ọ̀la kékeré lẹ́ pè kékeré ni mo gbé jàbọ̀ lálẹ́ ọ̀la ọlọ́gbé jàbọ̀ lọ́la ẹ ṣáà mọ gbogbo gbogbo ìjà àwọn tẹ wá ń gbọ́ wọ́n yọ 500 nínú gbogbo ara kìkì mo ń gbóògùn lọ lọ́la ìbọ́dì gbogbo ara kọ́ wà báyìí ìjàkadì lóru ọ̀fà abáyín fà ó yá ẹni tó bá lè dojú tó lè dojú ó bọ́ ságo lọ́la. Indianapolis Indiana àwọn yẹn lẹ ti gbọ́ yẹn lọ́ọ̀lá lágbára olóò Royal Palace Event Center ó máa loud gan Overcome Media in conjunction with Èkó restaurant and Apata Image Media ó máa lágbára gan olórin ìgbàlódé di may àwọn yẹn máa ó yá wọ́n á kọrin fún yín tẹ́lẹ̀. wọ́n ti ẹ̀ ti ń sẹ́ wọ́n ti sẹ́ sí mi níbàdí èmi náà ti ń ṣe ìdìbà. ó máa ní agbára gidigidi ìyá mi fíìmù olórí amọ́lẹ́gbẹ̀ àti ọ̀rọ̀ mi ẹbọ ṣá máa láǹfààní àti ìbòlóla. lágbára Ọlọ́run we're gonna see the movie tomorrow. Okay. Because tá bá sọ pé nǹkan premiere we have to premiere the movie first. You know kó tó dé dó gbé a máa sọ pé kí Jimmy bẹ̀rẹ̀ sí ní máa kùlù bọ́ọ̀dì fún wa táà náà máa kùlù bọ́ọ̀dì a gbọ́dọ̀ wo fíìmù a máa wo ọ̀rọ̀ mi a dẹ̀ máa wo olórí amọ́lẹ́gbẹ́ lágbára Ọlọ́run so that ẹ lè appreciate ibi tèmi náà ti ń bọ̀ because wọ́n láti mọ ìhun tá à ń ṣe káàkiri ẹlòmíì ni aṣọ́wó náà lè wá káàkiri tẹ́ ń lọ báyìí ṣẹ́rí tó bá yẹ pé owó lẹ́wọ̀n fi ń ṣáájú nídìí iṣẹ́ wa ò lè rí nǹkan kan torí yẹ kí n ti lówó jaburata níwọ̀n báyìí tí mo ti ń ṣe káàkiri bọ́ ṣẹ́rí iyì tá a máa ń pàdé nídìí iṣẹ́ yìí ó jowó ẹ̀ lọ ohun tó dẹ̀ ń fún wa ó jowó lọ àṣírí tó ń bò ó jowó lọ so it is not about how much I'm going to make tomorrow but it's about that pleasure that satisfaction you know the love you understand kí ni mo fẹ́ okay kí ni mo fẹ́ fi sọ ìfẹ́ táwọn èèyàn ní sí mi how do I pay that back ẹ lọ wo Instagram mi lè reply tán ẹlòmíì kan rí gram lọ just because of love and repost and all of that can I ever pay it I can't so òun náà ju pé ká tún jọ wá lọ́la kájọ dine together kájọ ṣe gbogbo ẹ̀ kó lè jọra wọn náà ni ẹ ṣé mo dúpẹ́ kò ní rẹ̀yìn lágbára Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ Èkó restaurant àti airport ni wọ́n ti ń ti nǹkan sínú láti mi ò gba flower rí náà gbé kinní ìdè wọ́n ti gbàgbé pé mi ò ṣó yìí náà gbé kinní ìdè flower ní à wọ́n ṣe gbé flower ẹ̀lẹ́mí náà gbé dání bí ọmọ kí wọ́n kó lè wẹ̀ ẹ́ bí arúgbó. ṣé ìṣèwé Akíntọ́lá èmi ò tiẹ̀ mọ́ta ó rùn bí nǹkan tẹ́yàn lé rẹ̀ sí lẹ́yìn bá pátá sí wà láyé ó jìnnà èyí ó jẹ́ lẹ́fù àbí wọ́n kéwé wá èmi náà sì kéwé dání àbí ẹni ẹlẹ́ni ìrírú ẹrí nínú. ilé bàbá lọ́la ga àjẹwé lọ mo jẹ́rìí àwọn ti Indianapolis Indiana ìfẹ́ ìpọ̀jù lọ́ọ̀fù ìpọ̀jù Jaiye Kuti ẹ jẹ́ ká jáde wá láti fìfẹ́ ọ̀wọ́n ká dẹ̀ gbéṣẹ́ wọn ká gbé lárugẹ bẹ́ẹ̀ ni fíìmù yẹn ọtí la máa wo iléeṣẹ́ premier àti akọ̀mọ̀fẹ́nusọ a máa wo ìjú ẹ̀ gbogbo bí mo ti ṣe náà láti ń wò àwọn àpáta àti sásá bẹ́ẹ̀ àpáta. wọn yá ẹni tì ìyẹn náà dábẹ́ olórí ìgbàlódé dì mí
Overcome Media. Yani, big and mighty. My promoter of life. Benny. Promoter of destiny. When you are big, you are big. When you are big, you are. That is nothing like that. When you are big, you are big. Overcome big. Shout out. She's big. Okay, yes. So you already know tomorrow will be happening live and direct. Countdown, few hours to go. Where will you be tomorrow? Royal Palace Event Center. If you are not there, you miss that event, you miss your period. What do you know? Oh my God. Shout out to Mommy Stevie. Yeah, shout out. And I still remember myself at iRadio Queen, aka Falila Alagoya. Olaiwa Magbu, Egba. They are going to do all these things now. Ó ṣàpọ̀ tí máa gbé jáde wíìkì tá a pè ní sẹ́ Jaiye Kuti. Ìyẹn wà fún ètò ẹgbẹ́ táwọn máa ń gbọ́ sí ẹ̀yìn òtẹ́ pé fẹ́ káwọn nǹkan Jaiye pẹ̀lú ṣùgbọ́n tẹ́ fẹ́ kú Jaiye ẹ̀sìn kú tí kò sí lọ́dún sí torí pé tẹ́ bá jáde iṣẹ́ infection ni ó dàbí iṣẹ́ jurisdiction ló tẹ́ bá mú yóò jẹ́ kẹ́ mọ̀ wá á ti yóò mọ̀ sí túpẹ́. Lóòótọ́ ni mo endorse ẹ̀. Èmi jẹ́ endorse. Iṣẹ́ Jaiye Kuti bá jáde lọ́la á máa pa láì fún ọmọ jẹ́ lọ́wọ́ sí Jaiye ó lè kú tí. Ẹ̀mọ̀kẹ́ Jaiye kọ́mọ́ lè kú mọ́. Ó kú tí. Ọmọ Jaiye ò ní kú. Ó máa lágbára. No, we'll have fun tomorrow. So final shout out somewhere. Gbogbo ẹ̀yin èèyàn mi mo dúpẹ́ o. I'll be expecting to see you tomorrow. Ẹ jẹ́ ká jọ parapọ̀ ká jọ ṣe. Wọ́n ní kárìn ká pọ̀ yíyẹ ló yẹ ni o. Ẹ wá darapọ̀ mọ́ mi ní ọ̀la ká jọ kùlùbọ̀ọ̀dì ká jọ jó kẹ́ wá bá mi wo fíìmù mi. Ẹ̀yin náà mọ̀ pé mi ní disappoint yín. Mo tẹ bá ti sọ pé tẹ wá wo fíìmù lẹ fẹ́ wò kó ṣe gbà rọ́gà. In fact, kí n tó bẹ̀rẹ̀ sí ní kẹ́ tó rí fíìmù gan lẹ ti máa rí idán lọ. So I'll be expecting you tomorrow. Thank you for your love. I will keep saying that. Thank you for your love. Gbogbo bí tí mo dé ẹ̀yin ni because without them I am nothing. Ẹ ṣé mo dúpẹ́. God bless you all. God bless you all. Yeah. Hi everyone. My name is Jaiye Kuti. Please, I want you all to keep watching Mommy's TV. Thank you. How did she get to do that? How did she get to do that? Owó àwọn iṣẹ́ yẹn gbogbo ẹ̀ lẹ́gbàá kọ́mpútà. Vanilla wà o. Vanilla wà o. Èmi kọ́ o. Olóṣàgbé báwọn wò. Hello, Kiago. Ṣé Láìdé ni? Irọ́. Okay. So yeah. Okay, are we good? Yeah. Hi everyone, my name is Jaiye Kuti. Keep watching Mommy's TV. Izo Igwade, TY Mix, Radio Queen, oh yeah. Everything we are be to do. She badura lo mi duro. See everything we are be to do. She badura lo mi duro. Oh yeah, le yeah. She badura lo mi duro. Le Radio Queen, yeah. She badura lo duro. Ọ̀tá tó lóhùn fẹ́ pa náà fi ń sílẹ̀.